Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, subscribe, hete. Facetv. Oswobi. Won ton ti wo lu gangan wa. Won ton wa attack lu gangan. O di se ke lo, o tin lo si ise ekerin Yoruba so pe ekerin kebe, ekeji kebe, eleketa kini won pe ajenje tan. Eje kinkin gbogbo wa kaabo eje kinkin ka le eje kinkin ka se eje kinkin ku dede akoko yi te ba wo dada e ri pe mi o si ni comfort zone mi iyan ni pe mi o si nbi ti mo ti ma nseto e ma forijin mi ni e gba mi be ni oririn ajo ni mo wa ni mo ti gba awon ipe kan wi pe won tun ti ko lu ilu Igangan loni mo ri voice note bi orisi meji. So mo lati pe eni to je are egbe odo ilu Igangan lati bere pe se looto ni won tun attack Igangan o fi die mule pe looto ni awon ti won wa aso ologun ni won wo sorun won tun wa lati wa attack awon eyan ilu Igangan oro ke ndun lenu eni ti oro ki ba se ti e eje ki n wo boya ma ri eni to je are egbe odo ni ilu Igangan iyen president Igangan development advocate ogbeni diran boya ma lanfani lati pe boya yo lanfani lati fun wa ni account nkan to sele gangan tin ba lanfani ati pe a bere oro die lenu e a bere oro die lowo e ki lawon nkan to nsele lowo igba ti won de ki lawon igbese ti awon gangan gbe te ba wo dada oni na ni royin kan wole wa ba wa wi pe ajo NBC iye Nigeria Broadcasting Commission ajo to nseto ati akoso igbon safefe lorilede Nigeria won fi ofin tonton sita loni iru ofin wo ni won fi sita ofin ti won fi sita ni wepe gbogbo isele isele labi to ba nwaye latodo awon asekupani afemisofo awon ti won se ikolu kakiri ti won kolu ilu ati ileto kakiri awon ti won da emi opo eyan legbodo awon ti won kan dede wole loru ti won ti pa to je pe lojo keji iye emi to sofo lawon eyan ma nka ijoba ni ka won le gbo nsa fefe ki won mo mo so nipa re mo ati papa ti won ba so nipa re ki won kan menu le die won ti e ni kan mo so npa re mo won ni ki won mo give account nkan to nsele de bi pe won so pe bayi lo se waye tabi ona to gba waye leleyi so on ti joba ngbiyanju ati se mo lero pe yo ye wa die. Hello, ogbeni diran. Eku akoko yi. Now, ori eto lewa yi o. Okay. Mo bere. Eje ka sa se papa. Aha. Mo bere lekan wi pe se lo to ni ko lu waye ni Igangan. Kini da yin? Be ni iko lu waye ni Igangan. Wo wo ti defend ilu so ba se so lowo yi
won tin sa lo awon olode wa lo nle won bayi ise awon lo nle wa kakiri awon la awon lo sa lo so but once you know won si yin bo lo because igba ti won di aye je agbo pe won wo ku fire so even go report ti mo ngbo ni pe ara awon ti o je ara awon to je local government officials ibarapa north ni won ara awon ti won ti won koja lo ni time ti won sa pada bo ti won ku fire le lori opolopo ro parapa so but uti mo le fi dai loju ni pe gbogbo won ye ko gun wa si gangan yen awon eyan wa na sigun pada fun won won de ti je ko won ma sa lo lowo. Ibeere meji mo fe bere papo. Okay. Tori akoko wa tori pe mi gangan oraye pupo. Akoko ni wi pe se oko awon ologun ni won gbe wa, aso awon ologun na wa ta so custom. Se oko tan gbe wa oko custom wa mbi atoko soja. Ibeere akoko niyan. Elekeji ni pe igba ti won de, kini won lawon ba wa, kini won wa se. Eke be lati le te be gbe yi igba ti won bi won se raye. Ti won lo ti won de ayo pe a dase wo inu ilu ni ibuso die ni won ri pe be na ni awon ibuso wa ti a ti se roadblocks be ni a ri ngba ta wa ikan lara roadblock yen won ri pe ati ma tesi waju wa ni ilu lo won di report die won be won gbe bo jade won bere si ni ma yin be si gbogbo awon ti hello. So ibon ti won yi. Hello, mo ti wa network ni. Ibon ti won yi. O pa ti awon lede wa bi tete tagiri ni won fi rush wa sibe. So oko ologun ni won gbe, won si wo aso ologun. Won sa pada, won wo aso custom, won si wo aso military. Won sa pada. Won si gun lo bon se nlo na ni won o duro won se yin bo lo. Ti to fi di aye te. Okay. Mung boy, abe any got a vessel abi. So we ara when you walk or come out to the way won't fair up. I'm all that I want to know. I wanna know who me. I want to get as well as brass no vessel any or yet. About two people suffering in the confirm ni be Fulani ni won. Àwọn èèyàn wa tó fara pa kí ni condition wọn báyìí. Àlọ́wọ̀ akíkanjú kan tí wọ́n mẹ́yìn rẹ̀ lẹ̀ lọ́wọ́ báyìí ni a sì gbà láti confirm kan tí òun ló kọ́kọ́ fèsì iná yẹn so ọta tó gbà sára pọ̀ kí ọlọ́run bá wa tẹ sáfẹ́fẹ́ rere àmọ́ àwọn láàrin tiwọn náà a ti confirm a sì mọ̀ pé Fulani ni àwọn ilé bẹ́ẹ̀ni so ntẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni wípé àlàáfíà ti jọba at least ká sọ pé fún fákòókò yìí àlàáfíà ti jọba nílùú gangan. Báyìí báyìí a lè sọ yí pé ní ti area gangan wọn ti sá kúrò níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tá a bẹ̀rù ni pé nígbà tó bá dọ̀la ohun tí wọ́n máa sọ padà ni. Hello. Ohun tí wọ́n máa sọ nígbà tó bá dọ̀la ni pé àwọn custom officer ni wọ́n wá wọ́n lè láwọn fàyàwọ́ ni wọ́n wá mú wọ́n á ṣàwá propaganda kan tí wọ́n á fi kọ́bọ̀ ìmọ́lẹ̀ kí àwa Yorùbá ká gbọ́n ká má jẹ́ kí wọ́n deceive wa o ohun tí wọ́n máa sọ nìyẹn. Oda. Now, kini moran yin fun ilu gangan atawon ilu amulegbe yin ni gbogbo barapa. Won wa lo ti wa attack awon yo. Mo mo. Ohun ti mo fe tete so niyan, mo fe ko lori eto lowo. Okay. Kini ka awon ara barapa o se? Kisare attack awon, kisare attack awon. All right. Sir. Kini nte le gbero pe kawon ara barapa o se ati gangan bayi. Ojú ara komisori àti ìgbọdọ̀ sọ pé wọ́n ti lọ tún wọ́n tún lè gbá bò mí yọ òun mi à ń sọ fáwọn èèyàn wa lọ́wọ́lọ́wọ́ pé kí à ń sọ gbogbo ibi tá a fẹ́ kí wọ́n dí fún wọn so lọ́wọ́lọ́wọ́ báyìí
awon kan si ti le yo wa ri igboro be yen gan ti won ma le won le bi kan tori oro awon Fulani ni yen won ko jina sile gan ni so a so fun awon yan pe ko won ma lo lo ba yo gbogbo awon lede wa o gboro su keeper to si continue lale oda mo ti yo nkan ti mo fe yo e se gan e je de ohun enu ogbeni diran ohun lati jo gbo yi to ba je pe awon custom ni yo ni nkan ti won to pa wa to ba je pe awon soja ni kini ti won wa wa idi ni pe to ba je pe awon soja ni tabi custom won o ni lo ti won lo won a fe yori nkan ti won ba wa won de wa ni wa pe ijoba lo ran won so gege bi ogbeni diran si so ilu gangan ni kan ko ni kini kan bayi gbogbo eyin te wa lagbegbe igbarapa o tun po kan ore ni eni lokan gbe gbogbo yin ni jo npa o ore mi loju ti oju oti mi oluwa re gangan la lo lori alaini tiju on ti mo gbeyanju ati so ni wepe e ma ni lokan wepe ilu gangan lo de ba n to de ba oju loni o le pada ko de ba mu lola awon n ta awon Fulani ma nse ni wepe awon ti won ba ti le ni bi kan won gbeyanju lati farapamo farasoko si bomi nitosi ibe ti won o ni rin jina e de mo gbagbe wepe won o kin gbagbe oro ana won de ma ni lokan lati gbesan. Now, gege bi nkan ti mo so nipa ofin toton ti ajo NBC se leni omokunrin ti won lo padanu emi e ninu awon ti won koju si awon onisunmo mi to waye ko lo n ba wa te safefe rere ninu ofin ti ijoba se leni gege bi nkan ti mo so eja koko bere lo wa ara wa pe ki lo de ti ijoba fi ni interest ninu eya kan lorilede ijo eya keji lo and again ki lo fa ti joba o wa gbodekun fa awon eyan to nsise labi to je wipe won wona lati bo asiri won ona lati tele won leyin ona lati je olugbeja fun won o na ni joba nsan o ye ka bere awon bere lo wa ara wa because to the best of my knowledge igba ti joba ba so wi pe nti ba nsele pelu awon onisunmo mi pe ka mo gbe sita mo ka awon oniroyin o mo soro nipa re mo ki le ise igbo nsafefe ki won panu mo lori e ejo akoko bawo la se fe mo tin lo laarin ilu tori wi pe information o je pataki ibi ti awon eyan ti n mo nkan to n lo niyan ta ba wa ni ka panu mo lori e ka ma so ye emi to sofo ka ma so ibi ti won ti lo kolu ibi ti won ti lo se ikolu o daju pe o gba alumo koro yin o na ni joba nlo lati pa wa lenu mo ati papa ka awon eyan ilera aye kan le lanfani lati wole si wa lara ju bo ti ye lo igba teni kan ko ba soro nipa pe won wole je mo n gbeyanju ati wa n ti won fi title iwe oni oni newspaper reviews and current affairs program a need for caution bo se gbe jade niyan and why bringing information on security to the doorstep of Nigeria is it necessary there is a need for caution as too many details may have an adverse implication on the efforts of our security officials who are duty bound to deal with insurgency. The commission therefore enjoins broadcasters to collaborate with the government in dealing with the security challenges by not glamorizing the nefarious activities of insurgents, terrorists, kidnappers, bandits, etc. Advising guests and or analysts on programs not to polarize the citizenry with divisive rhetoric and driving home their point. Mo pe e ti mo bi ti mo fe gunle si akoko gege bi oloju woye on ta sakiyesi ni we pe ijoba Muhammadu Buhari ni agenda awon ara oke oya ni agenda o ti jogate ko jogate egun ati ro wole eyin ati ro jade lati gbadegba lati nso nipa fulanization. Now
o ti je ko ye wa wi pe a ti debi already ki se po nbo mo because ti ki ba se be why ti awon eya yi wa special ton wa so special si eya to ku ki lo de ti ofin to mu eleha ti ko megun won ni ki won ma soro pupo lori oro awon ajinigbe ki won ma fenu kan awon dana dana awon ti won awon onisunmo mi awon ti won demi awon eyan legbodo won ni ki won ma fenu kan mo sugbon won le ma ijoba le ma le awon ti won se iwode worowo kaakire ko si n to buru nbe ti won ba tenu mo yen ijoba le ma le oloye sunday gbo kaakire ko si n to buru ti won ba soro nipa yen sugbon tan ba ti soro nipa bandit tabi terrorist tabi awon ajinigbe kidnappers iyen ni mbc ajo mbc le se nkan le lori. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe, subscribe e hete. Facetv Muswobi.